agbára orúkọ ọlọ́run tá a fi ń di olówó tá a fi ń di ọlọ́rọ̀ bí isini láì tààlà òru thursday every òru thursday òru alámísì mọ́júmọ́ jímọ̀ ló máa ṣiṣẹ́ yìí kí ló fẹ́ ṣe orúkọ ọlọ́run yìí ya razak 33,000 ìjókòó kan ló máa ṣe every òru thursday mọ́jú saturday ló máa ṣe 33,000 ya razak ya razak ya razak 33,000 every òru thursday mọ́júmọ́ jímọ̀ ọjọ́ thursday ó lè bẹ̀rẹ̀ tá a bá ti kí ìṣá ìtàn kò bẹ̀rẹ̀ àti bọ́ sóru wa according to Islam àwa ti wà lóru nìyẹn tó bá tún wá fẹ́ ṣe pé kínní ó lè bẹ̀rẹ̀ láftà bóyá aago 12 tó bá jí ó lè bẹ̀rẹ̀ bọ́ tó bá parí ìṣá ẹ̀ ó lè bẹ̀rẹ̀ tó rà ti bọ́ sóru títí wa farabalẹ̀ kó dẹ̀ máa ṣe along with sadako tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn ọjọ́ friday ṣan kó ti parí ẹ̀ mọ́jú wàá kàn lọ ṣe sàárà ni bí sínú láì tààlà fi fídíò ìránṣẹ́ ṣé àìkú tó ṣàdúrà tó bá ṣàdúrà ìtàn ìkọ̀rọ̀ balagbada fi sákàǹtà àwọn aláìní account number ní fún àwọn aláìní 0123214254 account number fún àwọn aláìní 0123214254 Wema Bank of Nigeria Global Dahiratu Dhikrlahi Islamic Organization gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn ètò wa ẹ fi ájì àti umra ẹ fi tàwa lọ́rẹ àdúrà yẹn àgbà ẹ bá wa dá sí ètò ẹ donate lórí ètò mọ́ṣáláṣí tá ń ṣe Ọlọ́run á ràn yín lọ́wọ́ ẹ bá wa dá sí ètò àwọn ọmọ aláìní àtàwọn opó Ọlọ́run á gbàdúrà yín gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ẹ̀ ní kábàámọ̀ ẹ̀ ní mọ̀nira à ń ta virgin olive oil àti black seed oil kò ṣe má ní nílé seitun àti black seed oil àti black seed powder virgin olive oil àti black seed oil àti black seed powder à ń tà á dẹ̀ ní special package fún ọkùnrin tí wọ́n bá mú nǹkan ọmọkùnrin ẹ̀ àbóbìnrin tó ń wojú Ọlọ́run bá fọ́mọ abẹ́ni tó ní diabetics a ní àwọn halal powder náà fún ẹni táyé ń dà láàmú tálíjọ̀nù burúkú ń dà láàmú tí wọ́n rọrùn sùn tó ń lálàkàlà tó forí kókó alátakùn àwọn powder halal powder ni kì í ṣoṣólẹ̀ kì í ṣẹ̀yọnu ayé kì í ṣẹ̀bẹ̀ àgbà ó bẹ́ anybody ẹni bá ń bẹ lẹ́hùn kì í bẹ́ èèyàn àwọn halal powder wà tó yẹ pé máa create a solid barrier between you and evil world monitoring spirit onírí ẹmọ bíi sí ní ilá ìtàhálà ẹ gbìyànjú ẹ get ẹ contact wa lórí +234 810 913 1425 ẹ get miracle leaves wa obìnrin tó ń wojú Ọlọ́run bá fọmọ ẹni tó ní diabetics ẹni tó pé natural àti spiritual wọ́n ń dà láàmú ẹ contact wa ìlú òyìnbó ló wà ní anywhere tó bá wà àwa wà Nàìjíríà a wà ní òkè ògùn mádàgbàyàn ìbẹ̀jú lẹ́kì ẹ̀pẹ́ expressway Lagos after ẹlẹ́kọ̀ọ́ ibẹ̀ la wà àdẹ̀tí fi nọ́mbà sílẹ̀ àìdá kẹ́ kọ́ọ̀lù wa àbí kẹ́ WhatsApp wa lórí +234 810 913 1425 fi fídíò ìránṣẹ́ ẹgbẹ́ ti miracle leaf sí wa wọ́n tàyàn lọ́fà ní ikùn yẹn wú ni ẹsẹ̀ wú ni ọfà tó ti pẹ́ lára ni oúnjẹ olójoro oníbàlòpọ̀ ojoro ikú nìkan ni miracle leaf sí ò lè wò ewé ọ̀tọ̀ọ̀tọ̀ 100 àti má Zemzem la fi preserve senna leaf ó lágbára púpọ̀ jù ẹgbẹ́ ti all in one prevention all in one treatment ni cure ni halal ẹ̀rí ó wà halal gbogbo product were made in India packed in South Africa bí isini láì tààlà ẹ get all in one ikú nìkan ni kò lè wò ẹ get bulldozer med fibroid ó tún ṣiṣẹ́ fún blockage tube ẹ get transformer 1100 power pẹ̀lú miracle leaves àti caterpillar fún ọkùnrin tí ó lè gbéná wọlé dáadáa lọ́dọ̀ ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìlò máa get wà máa lò papọ̀ àrùbùsà ló ń dà láàmú ni ìdákọ́lẹ̀ ló ń dà láàmú ni alẹ́ ló nídìí ni ó ti rẹ àwọn vein ẹ̀ gẹ̀tẹ̀ bísílẹ̀ láì tààlà obìnrin tí sọmúrò ń dà láàmú tẹ́dà ń dà láàmú tó láwọn infection get caterpillar wàá finú ṣoyún wàá fẹ́yìn gbọmọpọ̀n ẹ get memory booster fọmọdé àti fún àgbàlagbà ìsọyè Iliam fẹ́ni tó ń gbàgbé nǹkan kódà kó jáyé ló jẹ́ kó gbàgbé nǹkan ẹ get ẹ bísílẹ̀ láì tààlà ẹ WhatsApp wa lórí both natural and spiritual problem a máa attend sí yín ní Global Dahiratu Dhikrlahi Islamic Organization Health and Spiritual Department ẹ WhatsApp wa lórí +234 810 913 1425 innali izatalillahi ijemiya gbogbo agbára Ọlọ́run bá lóní àdúrà wa gbà ẹ rí bá ti ṣe ẹ rọrùn gbogbo ẹ ní rí wàhálà ẹ ní rí dààmú share program yìí ò ní mọ̀ nira o la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.